ọpẹ́ ńlá ló yẹ ká máa fò ní dúlọ́wọ́ Elédùmarè ọba ìyanu. Ọba tó dá màmá wa sí màmá wa Bọ́lájí Ayọ̀délé Àníkẹ́ okú oríire okú ayẹyẹ oríkádùn ọjọ́ ìbí tòní òní múṣì. Ọpẹ́ yìí ó Elédùmarè ọba elétí ló kára bí ajere. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣè gbámú ẹkùn lálẹ́dí ọ̀run mímọ́ mímọ́ nínú ọlá ọba mi tó mọ púpọ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀. Àwa ń dúpẹ́ lórí ayé Bọ́lájí Ayọ̀délé Àníkẹ́ tó tún fojú rọ́jú wa tún bí lọ́mọ. Ọ̀pọ̀ ló ń tiraka láti ṣèyí tí wọn ò sí láyé mọ́ a ò fi yọ̀ wọ́n a fi ń porúkọ Elédùmarè ọba ògógá ní Àníkẹ́ ṣó wárí wípé yẹ kó o gbé bọ́dì fẹ́dùmarè. Mẹ́bọ́dọ̀ ọdún níṣẹ́ pé ń rúwé ojoojúmọ́ ayé lórí tẹ́ ń gbẹbọ kára ó lé. Òkè òkè ń tàṣà mẹ́bí lókèlókè lóṣù ń kọ́lé sí báàrẹ́ ni tó ní o má lo kádàrú òdì ọ̀run tá a kọfẹ́ yóò jẹ gbá. Báàsì rẹ ní àbùkù tó ní o má ṣe délẹ̀kọ́ ìlérí ń kọ́ o irú wọn ni kí wọ́n jì sínú ọ̀fìn ìgbèkùn. Ó káre Ìjẹ̀ṣà nílé bàbá rẹ̀. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ọmọ láṣẹ wọ́ ọmọ agbódòkòrò ní Mòyìn. Díẹ̀díẹ̀ ló bí báwọn rò lókìtì ọ̀gọ̀. Òkèèké láṣọ ìgbájọ́ ẹ̀ lagọ̀rọ̀ tọ̀mí láṣọ àwọn Ìjẹ̀ṣà. Òkè ọ̀hún lẹ́wọ́ wàlẹ̀ wálé mọ́ ó ti yé ẹjẹ́ àrèlé ọmọ òye lókun. Ọmọ agbódòkòrò ní Mòyìn. Díẹ̀díẹ̀ ló bí báwọn rò lókìtì ọ̀gọ̀. Ó kárí ọmọ òbúkún Ìjẹ̀ṣà mo kí yín o. Ìjẹ̀ṣà tí ó rí dí ìṣáná ilé lẹ́rú ọwọ́ tí múná roko. Mebí ran bàbá tí ń lọ sí tòlótòló ẹrú bàbá tí ń lọ sí pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ó kárí ọmọ olóbìkí ọ̀wọ́wọ́ tìrìwọ́. Ọmọ olóbìkí ọ̀wọ̀wọ́ tìrìwọ̀. Èyí tó bá fẹ́ tẹ ní àwòsápò ẹni. Èyí tí ó bá fẹ́ tẹ ní àwọ̀ sínú igbó ẹranko burúkú aróhun mú jẹ. Ìjẹ̀ṣà mú kí mo gbóbi kọ̀ǹdò. Àníkẹ́ okú oríire o ò ní dẹ́ni akọ́lẹ̀ bó ń tiẹ̀ lọ́lá olúwa o ò ní dẹ́ni ẹ̀dánfẹ́tì ẹ̀gọ̀pẹ̀. Bírú bá so láàlàá ṣe jẹ ìròkóso láàlàá ṣe fà. Tàǹgbà tẹ̀yìnkú tó ní kẹ́rí máwọ́dọ̀ tòun tẹ̀ríwọ́jọ́ ń lọ. Fún mi lọ́lá Àníkẹ́ agbágun láyà tí ń sùn bàbá jígun. Pèrèkú etí odò làníkẹ́ atólúgbòkò tó ń gbọ́nẹ̀ kàkàkà. Àṣèyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe nínú owó nínú ọlá àìkú tí ń ṣe báàlì ọ̀rọ̀ ni o ò ní dẹni ẹ̀dánfẹ́tì ẹ̀gọ̀pẹ̀. Bí wọ́n bá wá bí léèrè wípé talẹ́ni tó ń kọrin ewì yìí ẹ jẹ́ kó yé wọn Aboluwaji yín ni. Ọ̀dọ́mọdé akéwì gbàlódé táráyé ń wí àjànàkú tó mi bó títì láàjì.